Akin ọmọ Akin, bàbá Akin, ó kú ọdún o, wàá ṣe púpọ̀ ọdún láyé. Akin ọmọ Akin, bàbá Akin, ó kú ọdún o, wàá ṣe púpọ̀ ọdún láyé. Àpáta dé, àpáta pààrọ̀ ewì dé, mo jíire lónìí mo rìn kórè, mo bọ́ lórí ire pàdé nílé eré. Ìlú Ìbàdàn ni mo lọ tí mo ṣe kòńgẹ́ ẹni tó ní gbogbo rẹ̀ lójú ọ̀nà. Mo rìnrìn bẹ̀rẹ̀, mo pàdé Akínbíyì ọmọ Akíntúndé bàbá Akíntúndé, olówó orí Àbẹ̀kẹ́, Àkànní àdé ọkọ Àbẹ̀kẹ́, ọmọ ọba ní Prince Akínbíyì Ọdẹ́wálé, ó dọ́gbẹ́dẹ́lẹ̀ ó nàró wámúwámú ọkùnrin tọkùnrin. Ọmọ Fágbèmí kò ṣeé pa kò ṣeé nà lóògùn bọ́rọ́bọ́rọ́ ló ń yọ. Akin ọmọ Akin bàbá Akin, onínúure oníwà ire, bó ti kó nílé mọ́ra ló ń kàlejò mọ́ra. Kì í bèrè pé bò tẹnìkan ṣe jẹ́, ohun tó dá mi lójú gidi ni kí Gàmbàrí bá wọlé rẹ̀ yóò pata sẹ́nu kó tó máa lọ. Tó bá ṣèlérí náírà kan kò lè ní tọ́rọ́ tẹ́ ẹ bá ríra. Olóòótọ́ ènìyàn ló jẹ́, oníwà tútù bí àdàbà. Ọmọ kẹ́yẹ tí ń bẹ lọ́jà Àgbò nílùú Ìbàdàn, Mrs. Rashida mọ́mí Jíbọ́lá ló ní kí n máa kọrin ewì fún ẹ. Ó tún ní kí n máa kí ẹ kí n máa kì ẹ kí n máa kì ẹ lórí kílé bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọmọ Ìbàdàn, Ìbàdàn Mèsì yẹ òkò, ìlú Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódòdó kẹrin lójú ogun, ìlú Ìbíkúnlé, alágbàlá jayajaya, ìlú Àjàyí, òdórí ẹ̀kọ́ ṣe fìlàfìlà, ìlú Látọ́sà, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbàdàn ọmọ ajóròsùn, ọmọ jẹ̀díyó, ìkarafọ́rí mu, Ìbàdàn májàmájà, bí ìtọ́jọ́ kìíní, èyí tó jẹ́ ládùúgbò gbogbo lókun, Ìbàdàn kì í bá ní sọ̀rọ̀ ìrànlẹ́ lọ sójú òkun, Ìbàdàn kúrè, bèrè kí o tó wọ̀, níbi olè tí gbéjàre oníkan, Ìbàdàn gbonílé, bó ti ń gbonílé ló ń gbàlejò, ṣèbí ẹlẹ́yẹlé lomi kí tẹrú tọmọ láyé kó ń mu, àṣejìrẹ́ lomi gbùngbùn wẹ̀ nílẹ̀ Ìbàdàn. Akin wáyé ká mọ̀ lárùn kan lára, ìjà gbòòrò níjà Ìbàdàn, ọlọ́jọ́ ìdí máa gbọ́, ó sọdún èyí ó sọdún èyí wàá ṣèmí sí i, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, láṣẹ lọ́wọ́ bàbá òkè. Ọlọ́jọ́ ìdí àríyáyá ni ti yá, àríyáyọ̀ ni ti yọ̀, iná ní sàáyá ná, onílé àtàlejò, àlejò àtonílé, ọkùnrin obìnrin ọkùnrin, ọmọdé àgbààgbà ọmọdé, wọ́n máa fọ̀yàyà ṣe ti ẹni láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹja oníjà kó wọlé omi oníjà kó wọlé ẹja, òdì méjì kò ní ṣàìdí àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe tiẹ̀. Àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ ń yẹnu, tó o bá ti ń lọ re ó máa bọ̀ re, wàá kéré òkè òkun délé lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Òníri kú ọmọ, òníri kú aya, ìwọ fún alára rẹ ò ní fàìsàn lùgbà. Okú ọdún okú yèdú o, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Mọ́mí Jíbọ́lá ló ní happy birthday to you and we all wish you long life and prosperity. Àpáta pààrọ̀ ewì lèmi ń jẹ́ tẹ́ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi. Mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí, níbi ojúmọ́ ti mọ́dé jojo ilẹ̀ kílẹ̀. Akin ọmọ Akin, bàbá Akin, ó kú ọdún o, wàá ṣe púpọ̀ ọdún láyé. Akin ọmọ Akin, bàbá Akin, ó kú ọdún o, wàá ṣe púpọ̀ ọdún láyé.